lẹ́sàn. Bọ̀dá mi dàbọ̀ sí ọ̀nà ṣé èlò ọ̀nìyàn. Èmi èlò ọ̀nà ẹ̀nẹ́fẹ́ lọ́nà ẹ̀wé ẹ̀nà ọ̀bẹ ti lù ẹ̀rù. Sóòpé. Mi fẹ́ pẹ̀ nẹ́nẹ́ òpè mi sóòpé mo jẹ́ ọ. Ẹ̀mí òun òpè ẹ̀yà dìgbà ní ká fẹ́. Ìgbà wáyé lóde. Èdò ní gan o. Draft yájọ àgbà mi ó tó jọ mẹ́ta etí ń yá. Mo ti wà ní ẹ̀kọ́ pé ó pè é.